ẹ ká kọrin èṣù ká lè tún fi polongo èṣù. Tá bá sọ pé aṣóńṣó abẹ aṣóńṣó abẹ ọ̀dàrà ò lórí agbẹ́rùlé o. Aṣóńṣó abẹ ọ̀dàrà ò lórí agbẹ́rùlé o. Aṣóńṣó abẹ láàlú ò lórí agbẹ́rùlé o. Aṣóńṣó bàbá mi ò lórí agbẹ́rùlé o. Aṣóńṣó èṣù láàlú tare wá o, tare ṣàṣà tare wá bá mi. Èṣù láàlú tare wá o, tare ṣàṣà tare wá. Èṣù láàlú tare wá o, tare ṣàṣà tare wá. Ọkọ ìlú tare wá o, tare ṣàṣà tare wá. That song explains, it makes you understand that Eshu is not Satan and not devil. You know, if people, Yoruba people can be asking for blessing from Eshu, wealth and all of that, it shows you that Eshu is not Satan.